wọ́n lọ fẹ́ yàwó wọ́n ṣe akudu zawaj ọwọ́ àṣàdé ńkọ́ wọn ṣe wàlímà ọdún kìíní ọdún kejì kẹta kò ṣe wàlímà ọba tún fẹ́ yàwó mi ìyàwó mi tó fẹ́ ọ̀fẹ́ òun ṣe wàlímà ìyàwó ta kọ́kọ́ wá yarí pípọ̀ ṣe wàlímà tó náà àkọ́kọ́ lábẹ́ òfin Ọlọ́run téèyàn bá ṣàdé wọn gbọ́dọ̀ padì òfin Ọlọ́run sì sọ pé kò ṣe wàlímà tó bá fẹ́ yàwó kí ló dé tó fi wá jẹ́ pọ̀ fẹ́ yàwó ṣe wàlímà ọwọ́ afẹ́mi ò ṣe wàlímà báwo lọ́bọ́ sórí gan tí nàkí ò sí alábòsí lọ́pọ̀lọpọ̀ ọkùnrin alábòsí lọ́pọ̀lọpọ̀ ọkùnrin wàlímà kan fi wá di pé gbogbo ọdún ti kọjá lórí ẹ̀ ọ̀kan kọ́yákọ́yá ló ṣe sọ́dà abẹ́ kókókó dà abẹ́ alábòsí ni ọ̀sẹ̀ ó ṣe wàlímà tẹ́lẹ̀ yìí náà bọ́ fẹ́ bọ́ ọkọ̀ wá sí. wọ́n ní ẹ̀mẹ́lò láàmú pèpè fún sọ́láàtì lọ́jọ́ jùmọ̀ á ṣe ìpèpè kan kí ìmáàmù tó dé á ṣe kan lẹ́yìn ìgbà tí ìmáàmù bá dé eléyìí lójú ọ̀nà àwọn ahlu sunnati wal jamaa yàtọ̀ sáwọn ṣíà àwọn ṣíà àwọn ẹyọkan làwọn sì tí ìmáàmù bá sì tó dé ni torí pé Uthman tó fi kan kún ọ̀tá wọn sábàbí táwọn èfi ṣe nù. sáwọn lè máa ṣàdúrà fẹ́ni tí ń sọjọ́ bí lẹ́yìn táwọn wá ṣàdúrà tán káwọn sọ pé sóòtì ẹ rí pé à ń ṣayẹyẹ ọjọ́ bí gan kọ̀ bẹ́sìn mi ó dájú pé àdúrà tó ṣe nǹkan ó túmọ̀ sí pé ọ̀ dẹ́sìn mà ìyẹn ń ṣàìdá o ti wá ṣàdúrà fún lórí àìdá ọ wá ṣẹ̀ṣẹ̀ wá sọ pé àìdá ńkọ́ àìdá ni ó ti ràn án lọ́wọ́ lórí àìdá náà àṣẹ tó sì wà nínú òfin ṣẹ̀ríà ni pé wa ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan. kí ni nǹkan dání tó fẹ́ palẹ̀ yọ ọ̀sẹ̀ tí oṣù Dhul-Hijjah bá ti wọlé tó oṣù Dhul-Hijjah bá ti wọlé tó o bá gbèrò láti pẹran léyà o gbọ́dọ̀ gé kaná rẹ ma o gbọ́dọ̀ gérun tàbá wọ ara rẹ títí tó fi pẹran léyà èsì alálàájì wọn bá wọtọ wà lé alálàájì ọ̀tọ̀ o gbọ́dọ̀ gé kaná o gbọ́dọ̀ gé irun rẹ bẹ́ẹ̀ ni o gbọ́dọ̀ gé awọ rẹ ó gbèrò láti paléyà ó tí ì rówó rà gan bó ṣe ṣe nù. wọ́n ní ṣe torí ẹ̀sìn nìkan láti máa ṣe hijira ni àbí torí ipá ń wówó torí ẹ̀sìn nìkan ni hijira sì wà ní òfin ṣẹ̀ríyà irú àwọn tó ń lọ sí Amẹ́ríkà àwọn tó ń lọ sí Europe tí wọ́n máa ń pè wọ́n ní immigrant ilẹ̀ mọ̀ntẹ́ jẹ́yó hijira nínú òfin ṣẹ̀ríyà ó ní í ṣe pẹ̀lú pé mò ń sá kúrò níbi tí n ti rẹ́sìn ṣe lọ síbi tí màá ti rí ẹ̀sìn ṣe. sáwọn lè yáwó sí hajj kọ́tọ́ walillahi ala nnasi hijjul bayti man istata'a ilayhi sabila ẹ̀ ń bá lágbára ìkápọ̀ owó tó sì lálàáfíà àwọn ni wọ́n ṣe hajj lọ́rùn ẹ̀ lé lórí ìwà yàwó lọ sí hajj kò sí tọ́jọ́ bẹ́ẹ̀ kọ́dà tó bá jẹ́ yàn gbèsè ò gbọ́dọ̀ lọ hajj àyàfi tẹ́ni tó jẹ́ gbèsè bá yọ̀ǹda fún ọ láti lọ à ń bọ̀sibọ̀sì pọ̀ wá yàwó lọ sí hajj. ìgbà wo làwọn sọ fún àwọn èèyàn táwọn bá ń pèpè fún sọláàtì ìpè sallu fi rihalikum ilé yín ni ká ti ṣe sọláàtì tójò bá ń rọ̀ ní lọ́nà tó jẹ́ pé àwọn èèyàn nílé larí bọ́nú rẹ̀ máa bọ̀ wá mọ́ṣáláṣí. wọ́n níbi títí ń ṣiṣẹ́ halali ló pọ̀ mbẹ́ pàtó àwọn kan pọ̀ kan tó jẹ́ haramu náà wà mbẹ́ báwo làwọn ṣe ṣe nàṣíà fún ṣé ẹ̀ lè tún nǹkan tó jẹ́ haramu níbi sẹ́yìn ṣe lọ́nà tó fi jẹ́ halal àwọn ò lè tún ṣe yóò ti dáàdì pípé kẹ wá sẹ́sí bòmí wọ́n á gbé lóyún iṣẹ́ wà tí wọ́n lè rí tí gbogbo ọ wà purely haram purely halal 100% kọ́ wá sẹ́sí bẹ̀. ẹni tó bá bá ìmáàmù ní rúkú tí ò ké fatiha sáàpọ̀ baraka bẹ́ẹ̀ ni ọba kí ẹ bó sì wà nù hadithi Abi Bakra radiyallahu anhu.
wọn lóbìnrin tí ń sopó ìpọkọ òǹkó táwọn àlàkalẹ̀ kan wà ní òfin ṣẹ̀ríà wípé yóò ṣe níjọ́ tí ó bá jáde nílé opó yẹn kó sí tọ́jọ́ bá ti pé ó ti pé náà apèsè àdúrà amadé masa kan gbogbo eléyìí àdáda lẹ kò sínú nǹkan tí ṣẹ̀ríà ń wá. wọ́n ní àwọn ń lọ sí hajj ṣé nǹkan kan bẹ́ẹ̀ nu ṣẹ̀ríà tí wọ́n ń pè ní àdúrà alálàájì ọ̀dàbọ̀ kò sí àdáda lẹ lásán ẹ sì ti máa pété bá ti ṣe alálàájì ọ̀dàbọ̀ ọ̀dájú bá ti ṣe alálàájì káàbọ̀ gbogbo àdáda lẹ àwọn tá dáa lẹ ìdí tó ń fi dálẹ̀ ó yé òun náà nìkan ń ṣe bẹ́ẹ̀ fi wọ́wọ́ tábàsì máa ń tọ́fà kí ló dé tẹ̀ ń tún ṣe mà kí lè já àwọn abéèrè tẹ́ ṣe abẹ́ lọ́wọ́n ọba ẹlẹ́dàá ó fún gbogbo alálẹ́kùn àgbọ́yé nínú ẹ̀sìn wa ó ràn wá lọ láti máa fa àwọn kẹta àgbọ́yé láti máa ṣe wà wò subhanakallahu wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka.